hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Àwa ọmọ Ọlọ́run alààyè, mo tún kí wa pé a kú ọjọ́ tòní. A dẹ̀ kú ìpalẹ̀mọ́ ọdún. A dé bá wa láyọ̀ àti àlàáfíà. Orí wa ò ní dàrú. Ẹ gbọ́, ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mi náà ni àbúrò yín, ọ̀rẹ́ yín, ajínrere James Adeniyi, tí gbogbo ènìyàn pè ní kíni kí n ṣe Ọlọ́run 1930. Mo fi tayọ̀tayọ̀ kí wa pé a kú ìpalẹ̀mọ́ ọdún lẹ́ẹ̀kan sí. Gbólóhùn àdúrà mẹ́rin kan mo fẹ́ jẹ́ kí a máa gbà dáadáa bí a ṣe ń parí ọdún yìí láyọ̀ àti àlàáfíà, tí a sì ń wọnú ọdún tuntun lọ pẹ̀lú ìdùnnú. Mo gbàdúrà fún ọ wípé ayọ̀ àti ìdùnnú Ọlọ́run kò ní fi ayé wa sílẹ̀ ní orúkọ Jésù. Kókó àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ kí o máa gbà ní wípé Olúwa, mú ẹkún ìkọ̀kọ̀ kúrò nínú ayé mi. Àkọ́kọ́ nìyẹn o. Olúwa, mú ẹkún ìkọ̀kọ̀ kúrò ní ayé mi. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Inú ẹ̀mí mímọ́ ò lẹ́ẹ̀kan ṣoṣo. Wàá sọ pé Ọlọ́run, mú ẹkún ìkọ̀kọ̀ kúrò nínú ayé mi. Tí o bá gbàdúrà yìí, dandan ni o ní láti ní testimony. Kókó àdúrà ìkejì òun ni pé Olúwa, mú ẹkún àdásùn kúrò nínú ayé mi. Bí o ṣe gba tàkọ́kọ́ náà ló máa gba tèkejì o. Olúwa, mú ẹkún àdásùn kúrò nínú ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sun ẹkún tó jẹ́ wípé ohun tó ń sun ẹkún lé lórí òun nìkan ló yé, kò yé ẹlòmíràn. Òun la máa ń pè ní ẹkún àdásùn. Wàá gbé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó nínú dáadáa. Wàá wá pé náà ẹ̀mí mímọ́ o, Olúwa, mú ẹkún àdásùn kúrò nínú ayé mi. Ìyẹn ní èkejì. Ẹ̀kẹta rèé o. Ẹlòmíì, bí o bá kí wọn ní òpópónà tó ní how are you, wàá gbọ́ we are pushing it. We are pushing it. What are you pushing? Ohun tí ọmọ láńké ní. Ìṣòro ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹkún àsunrìn sí ní. Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, inú ẹ̀mí mímọ́ o. Mú ẹkún àsunrìn kúrò nínú ayé mi. Sórí bó ti di mẹ́ta, wàá kára mọ́ àdúrà yìí ni o. Bí mo ṣe jókòó sí ilẹ̀ mímọ́ kan sọ sí mi pé ajínrere ràn àwọn ènìyàn mi lọ́wọ́. Olóṣè rí mi wò yìí o. Ẹkún àsunrìn, Olúwa, mú kúrò nínú ayé mi. Ẹ̀kẹrin, òun ni ẹkún gbangba. Ẹkún gbangba. Torí kò sí ni. Ò ní ṣọ̀fọ̀ ní orúkọ Jésù. Ò ní ṣọ̀fọ̀ lórí aya o. Bẹ́ẹ̀ ni ò ní ṣọ̀fọ̀ lórí ọmọ àti ọkọ rẹ tó ń gbọ́ mi ní orúkọ Jésù. Ẹkún gbangba náà ò rọrùn o. Bí ènìyàn bá ń sun ẹkún gbangba, gbogbo iṣan ni yóò máa dìde. Ò ní nójú ẹkún. Ìwọ tó ń wò mí yìí, ò ní nẹ́rẹ̀kọ́ òṣè ní orúkọ Jésù. Tọ́dún yóò fi parí. Igbe ọ̀fọ̀ ò ní dún nílé rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Pariwo ẹkún sísun ní gbangba.
ẹlòmíà kò máa sunkún nìní omi ojú á máa dà lójú ẹ̀ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ àwọn èèyàn á máa sọ wípé mú mọ́ra ogun mú mọ́ra ní ọdún yìí lórúkọ Jésù kò ní jẹ́ tìrẹ o bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tèmi ní orúkọ Jésù káramọ́ àdúrà yìí sọ fún Olúwa ẹkún gbangba mi ò fẹ́ nínú ayé mi Olúwa mú kó láyé mi ní orúkọ Jésù. Mo kí àwọn ọmọ lẹ́nu pé a kú oríire tí a bá lè gba àdúrà yìí dáadáa ó dá mi lójú wípé lọ́dún yìí àti ní ọdún tó ń bọ̀ ò ní sun ẹkún kankan ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ lórí àṣẹ́gun ọ̀run sọ̀rọ̀ akọ wípé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀ torí ó filẹ̀ sọlẹ̀ lórí kó sì gbé kalẹ̀ lórí ìṣàn mi ta ni yóò gorí òkè Olúwa àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀ ẹni tí ó ní ọwọ́ mímọ́ ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán tí kò sì búra ẹ̀tàn òní yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àti òdodo lọ́lọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀ Olúwa tí ń ṣe àfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹni ọ̀nà ká sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògo kí ó wọlé wá tí alọ́ba ògo yìí Olúwa tí ó le tó sì ní agbára Olúwa tó ní agbára ní ogun àní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹni ọ̀nà ká sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògo kó wọlé wá tí alọ́ba ògo yìí Olú Ọlọ́run àwọn ọmọ ogun òun náà ní ọba ògo náà. Tí o bá ti gba àwọn àdúrà yẹn rárá ká Psalm 24 tí mo kà yìí ká tìkọ́ra ó ní nójú ẹ̀kúnṣẹ́ ní orúkọ Jésù. Yóò dára fún ọ yóò dára fún mi a ó ṣọdún ayọ̀ Jésù Olúwa wa àmín. Ẹ má gbàgbé o salvation is free December 25 èyí ni o December 25 tí a jọ wà yìí ní orúkọ Jésù àlàáfíà àti ẹ̀mí gígùn láti máa ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé ní orúkọ Jésù Kristi. Ẹ má gbàgbé à ń pè gbogbo àwọn ajínrere bó jẹ́ ìwọ kì í ṣe ajínrere ṣùgbọ́n onífẹ̀ẹ́ sí salvation is free ìwọ náà tí ẹ fẹ́ lọ pariwo fún àwọn èèyàn pé Jésù ni Olúwa ó fẹ́ lọ sọ fún àwọn èèyàn pé kí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ ká lọ ọ̀fẹ́ ní polo kò sẹ́ni bèrè owó kó mówó wá ọ̀fẹ́ nẹ̀ ó gba polo ní ọ̀fẹ́ polo salvation is free ní o. Tó bá dẹ̀ ń bọ̀ mú báìbù ẹ̀ dání ìwọ náà wá tracts àwọn ìwé ìgbàlà tí a máa ń kà yẹn kó o dání àwọn ẹ̀bùn tó rí pé o lè fún àwọn ènìyàn pé ìwọ náà celebrate Jesus. You are celebrating the birth of our Lord Jesus Christ. You know, 25 is Christmas Day. It has to have full of joy. You have come with something that you can give people to show love. To tell them, for God so loved the world, He gave us His own begotten Son, that whosoever believeth in Him will not perish, but have everlasting life. You go there and show love, share love with people. That's what salvation is free is all about. We are inviting you, being old, being a young one, be a younger one, come. Let's go and work for God. The Lord bless you, increase you, make His face to shine on you. You will not die before your time. You will not cry this year. In Jesus' name. Thank you very much. December 25 by 7 a.m. in the morning. The Lord bless you. Be my guest that day. Hi, Evangelist James Adeniyi, aka Kini Kinse, Ọlọ́run 1930 will be welcoming you to the program. The Lord bless you.